Kini second one? Ata. And not okay. It's okay, Otamio. Otamio. Bimo se fe je ata yi. Ki di ma ta be. O ya ju senu. O ya be tin. Omo igbala ki hallelujah. Hallelujah. Isoji ta wa se lote yi. When kan le bi e ko so fun pe mi o wa bi wa sere. Ni bayi. Pastor and not to wa laarin wa. Hallelujah. Pa te wo fi ran so lorun alaye. Rock Olumo. E ma baba. Omo igbala eke hallelujah. Hallelujah. Ani eke hallelujah. Hallelujah. E telu elebe. Paris katoba. Ori oke ni o gba tebi. Ben, iro e ti jeun ninu niba te wole ni. Kin to wole ori oke ni gba debe. Okay. Ah, mo sha so pe. Awon angeli meje lo tele mi debi. Tori oro aye yin. So e ma joko tetele sori e. Se n gba mi. Eyin te wa nbi lana ba o lana. E soro soke. O lagbara abi. Eni ma lagbara ju ana lo. Awon eni se ti mo ni ke ku wa, se ti mu wa. E so. Kini kini? Iyegbe. Kiregbe. Iyegbe. Ikeji. Ata. Ah! Iketa nko? Okun. Kilegbe? Okun. Ah, iwo boy se ibo ni eni. Ewo ni okun. Okun, kile mo pe? Okun. Kini mo pe? Okun. E dide duro. Abaya. E telu elebe. Paris katoba. Inna nari agadada, agadari agadada. Ah, iwo boy yen. O se gba ifede fun yen. Tori pe mi o gbo lana. O fa ye ma ten. Ami just. Ni bayi, e ma mu ye pe dadi. E ma so pe Otamio. Ogun aye mi o. Ogun aye mi. E soro dada. Ogun aye mi o. E ma ni eru fu eru. Eru eru. Eru pe fu eru pe. Eru pe fu eru pe. E ni pe ogun aye mi. Ogun aye mi o. Kon so sun. Kon so sun. Ah, oye adura. Otamio. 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 Kon so sun. Mo like bo se n gbadura. Ogun aye e po. O po. Kini second one? Ata. Eh? Ata. E no soke. E so pe Otamio. Otamio. Bi mo se fe je ata yi. Bi mo se fe je ata. Ki di ma ta be yen. O ya ju senu. Ah! O ya be tin je. Oh! Ah! Be tin je. O ya. Ah! Ye! Jo ta yin lenu. Jo ta yin ti ta be yen. Badura na Jesu Oluwa wa amen. Ki sare fi eleku ka to gbadi last one anogbira le ni talabombo. E so pe Oluwa o. Oluwa o. Eno mi ki ngbira le. Eno mi ki ngbira le. E soro jade Oluwa o. Oluwa o. Eno mi ki ngbira le. Eno mi ki ngbira le. Oye adura. Eno mi, eno mi, eno mi, eno mi, eno mi, eno mi, eno mi ki ngbira le. Eno mi. Oluwa. Badura na Jesu Oluwa wa. Amen. Kini material eleketa? Oku. Onda. Oya oya. E bi su oru yin pa. Oya. Igando. Lo ba won se. Kabo sata. Ota ile be so pa yen. Oya, se ti se do? Se si wa mi? Eni gbe Oluwa o. Oluwa o. Oluwa o. Oluwa o. Mi mo se so kini. Mi mo se so. E ba mi so ota mi pa. Oya adura. Make up lo wa loju e ko si ku loju e. O le o se iwo baba yen. Ani ko si ku loju e se. Make up ni ko lo wa loju e. O le ku se. Ko si ku loju e. E faja. Mo ni ke e faja. Igando lo ba won pa. Lo ba won pa. E fa ogun yen ja. Badada! Money call, Badada! For people not doing that! Oh, sir! Sister, he! Money call, people not doing that! Make up, no one, okay? Oh, yeah, Bob, money call! Kill him! Kill him! Kill him! Yes, Oluwa! Oluwa!
Kí ló dé? Ẹ fẹ́ pa wọn ni. Pa wọn kẹ. Ogun aye won ni mo nse danu yen. Ogun aye won. Mo pa won danu. Ba sokun morun. Eyin na nkan damu yin ni. Abi rubbish wo lele yi. Nigba ti yan nkan sokun morun. E ba sokun e de le je. Ta lo fe pa? Ta lo fe ku be se wa yi? Olumo, you are a bad influence. Ah, kilo sele. Olumo, you are a bad influence. Baba, ma pa awon omo ijo fun mi. Kini rubbish yi? Oh, baba mu, ah whiskey wa ninu e ni pelu mi. E ma ri pe ota won lo ku danu ko se won. Wo iwo de yi, won ni ko si ku loju e. Ati ke oya fa opin e. Iku lo wa loju e ki sa ti ke. Ikure, o nre iku. E je ka o. Olumo, ka ma pade mo lori oke. Olumo, ka ma pade mo lori oke. Oh no. Wonderful.